ìdí tọ́yọ́ fi reject nìyẹn àwọn àgbààgbà Ifá Ọ̀yọ́ náà reject. Let me tell you what happened. Earlier, be 200 years earlier or 300 years earlier, wọ́n ti tẹ Ọ̀yọ́ ńgbà náà. Ìlú Ọ̀tà àwọn obìnrin náà ń control ẹ̀, obìnrin ló lórí ibẹ̀. Àwọn ọkùnrin try àti gba ìlú yẹn títí wọ́n rí gbà. Wọ́n fẹ́ bend it down sí under Ifẹ̀. No, ìlú Benin náà pè. Ifẹ̀ wá ń send àwọn wọ́n ti lo direct attack kò ṣẹ́, wọ́n wá ń send the subtle way gbogbo wọn. Bóyá wọ́n lọ bá Orunmila, Orunmila bẹ̀rẹ̀ sí rán àwọn ọ̀rẹ́ àwọn babaláwo ẹgbẹ́. Ìgbà tó yá ó rán ọmọ ẹ̀ Àgbọ̀ngbọ̀n. Problem tí Ọ̀tà ní ni wípé in the first place tẹ́ bá ti dé oríta mẹ́ta náà ní ẹ̀ ní mọ̀nà tó wọ̀ gbòòrò Ọ̀tà. So eventually Orunmila ló wá consult another person tó ń pè ní Èṣù ní Ifẹ̀. Ìyẹn ló sọ fún un pé kó mú àwọn items kan dání tó bá dé oríta yẹn kó da àwọn items yẹn. Ibi tí àwọn ìṣìn bá ti bọ items tó kọ yẹn, ibi tó bá gbà kó tẹ̀lé àwọn ìṣìn yẹn, ọ̀nà tó bá gbé dé ìlú nìyẹn. So automatically that is not anything extraordinary. The direction of ìlú ibẹ̀ làkìtàn wà láyé àtijọ́. Àkìtàn dẹ̀ máa ń wà lójú ọ̀nà tó jáde sí kúrò nílùú ni. So there should be tí Láàróyè ń sọ fún Ọ̀rúnmìlà ni wípé tó bá ṣe dóríta yẹn ìlú ò jìnnà síbẹ̀. Ṣùgbọ́n the way tí wọ́n fi ṣe ibi tó jọ́ náà lù ló dàbí ọ̀nà oko. Tó rápá ibòmíì náà máa ń gbà lọ́jà, wọ́n wá rìn yípo àwọn àgbà bí wa, but ọ̀nà ipasẹ̀ tó ti kún tí ò clear gangan òun náà lẹ́dọ̀ oríta yẹn. So tí o bá dà nǹkan tó bá ń rùn táwọn ṣí bá wà bíi 2-3 kilometers away wọ́n máa gbọ́, wọ́n máa wá sí direction yìí. Bí bàbá ṣe rí bó ṣe gain access sínú Ọ̀tà ni. Ìgbà tó tún lọ wọ́n tún fún láwọn nǹkan míì tó bá dáwọn àwọn obìnrin wọ́n máa intimidate ẹ̀. Tí wọ́n bá ti ṣe báyìí ìwọ náà ṣe báyìí, tó bá ṣe báyìí ìwọ náà ṣe báyìí, òun náà bá ṣe báyìí. Orunmila ṣe wọ Ọ̀tà ni. Ìgbà tó wá wọ Ọ̀tà ó wá fẹ́ ìyá Àjì, ó bímọ obìnrin. Ó wá fẹ́ yèyé Arúdẹ̀dẹ̀wọ́mi, ìyá Gìrìmókò, ó bímọ ọkùnrin. Ọmọ ọkùnrin yẹn ni wọ́n wá mú ni wọ́n fi jẹ Ọlọ́tà. Ṣé mọ̀ pé subtle way nísìn ni kò sí jà mọ́. Bẹ́ẹ̀ níwọ̀n ìgbà tó ti mú Aláàfẹ̀ tó wá, ọmọ tí wọ́n bí f'Aláàfẹ̀ ìyẹn Orunmila tó ń fi jọba automatically ní tí fẹ̀fẹ́ náà nìyẹn kí ọwọ́ wọn láti wà mẹ́. Then they were growing. Ọmọ yẹn Orunmila wá kọ́ ní Divination. Ìgbà tí ó dẹ̀ kọ́ ọ̀nà onímọ̀gbà fi kọ́ old system or new system. System titun ni Ikin ló kó lé lọ́wọ́. So wọ́n wá bẹ̀rẹ̀ bẹ́ẹ̀. Wọ́n wá introduce ẹ̀. Bẹ́ẹ̀ bọ́n ṣe ń try àti introduce ẹ̀ bẹ́ẹ̀ ni àwọn èèyàn reject ẹ̀. Because wọ́n wò pé ẹ̀yin náà mọ̀ when you introduce new thing táwọn èèyàn dẹ̀ ti wà familiar with old system kò lè rọ ìkọ̀kan wọn ló kàn máa yẹ̀ wò kò lè kàn gba gírígírí bẹ́ẹ̀ yẹn ká. So ọmọ tí Orunmila wá bí fún obìnrin yẹn òun ló wá padà bọ̀ sórí oyè. Gbà tó lọ ọmọ tiẹ̀ náà padà bọ̀ sórí oyè. Ṣé wá rí ọmọbìnrin tí ìyá Ìjì bí fún, ṣé mọ̀ pé mo lóyún ó fẹ́ ìyá Ìjì iná Ọ̀tà ń bẹ̀ náà nìkan náà àwọn olóyè ni ilé ẹ̀ ni ó kọ́ dé sí. Ọmọbìnrin tí ìyá Ìjì bí fún wọ́n kọ́ ó jẹ́ ìyá nífà. The same way tọmọkùnrin tọ̀hún náà, ṣùgbọ́n ọmọbìnrin yẹn ló ju èyí tó jọba lọ. Ọmọbìnrin yẹn wá gbogbo àwọn ọmọ obìnrin tó bá ti wá bí náà wá ń kọ́ nífà. At a point èyí tó jẹ́ ọmọbìnrin yẹn wá wọ́n wá láti Ọ̀yọ́, wọ́n wá fẹ́ ọmọ ọba obìnrin láti
Ọ̀yọ́ wọ́n fẹ́ lọ sí láti Ọ̀tà wọ́n fẹ́ lọ sọ́yọ́. Olúàṣọ ni ó fẹ́ ẹni yẹn. Ọmọbìnrin yẹn ló wá bí ẹni tó ń pè ní Onígbògi. Are you following now? Because you said they say during the time of Onígbògi, Ifá came to Ọ̀yọ́. Ọmọbìnrin yẹn náà wá mú wá sí ló wá jẹ́ ìyá tó bí Onígbògi. Ṣùgbọ́n orúkọ tí Onígbògi ń jẹ́ gangan ni Ògbólú. Ògbólú ló ń jẹ́. Ìdí tó fi ń jẹ́ Ògbólú rèé. Ṣe rí bàbá tó bí ìyá ẹ̀, ìyẹn ọba tó jẹ lọ́tà, tó bí obìnrin tó ń fẹ́ yẹn, Ògbólú lòun jẹ́ lọ́tà. So orúkọ tí ìyá ẹ̀ fún ní orúkọ bàbá tiẹ̀ lọ́tà, ìyẹn Ògbólú. So ìgbà tán ọjọ́ wá gorí ọjọ́, problem wá ṣẹlẹ̀. Torí wípé àwọn ọ̀tá ti wá ní access nsìn túrú obìnrin sí ọ̀dọ̀ àwọn ará Ọ̀yọ́, wọ́n wá notice wípé old system yẹn náà fi ń dá fáwọn, not new one. Wọn ò gbà kín rárá. Wọ́n wá múra, wọ́n wá rò pé that will be the right time láti enter since táwọn ti ní person in the palace, so they came from Ọ̀yọ́. Wọ́n mọ̀ wípé Aláàfin tọ̀yọ́ dígẹrẹwu ló máa ń jẹ́. Àwọn Ọ̀yọ́mèsì àǹkó àwọn ní alágbára ìlú, unlike àwọn tó jẹ́ pé ọba tí wọ́n ní the power. Gbà wọ́n dẹ̀dẹ̀ bẹ́ẹ̀. Àwọn tán ti jẹ́ àgbà awo tó wà ní Ọ̀yọ́ ní àwọn ò lè máa forí balẹ̀ fún ordinary èkùrọ́ ọ̀pẹ. Ọlọ́run ò jẹ́. Ọmọbìnrin ìyá àjì ló wá lead wọn. Ìyẹn ni wọ́n pè ní arúgbá Afálọ́tà. Òun ló lead. Ìgbà tán wá ń padà bọ̀ ńlé, wọ́n rò pé such rumor lè ti spread. Wọ́n wá padà, wọ́n wá dúró níbi tó ń pè ní Adó nítòsí Àwáyé. Ibẹ̀ náà wà. Torí wípé Onígbògi ò wá gbà wọ́n, wọn ò mọ̀ pé help ló ṣe fún wọn, tó bá gbà wọ́n jọ yẹn wá dúró. Ẹ̀kọ́ pẹ́ tí wọ́n lọ, Onígbògi bí àwọn tápà nínú, báwọn tápà ṣe kógun wá nìyẹn, wọ́n dẹ̀ destroy Ọ̀yọ́. Wọ́n destroy Ọ̀yọ́ débi pé ilé kankan ò sí ń dúró. Àwọn tó escape lọ́yọ̀ náà ṣe escape lọ sí ilẹ̀ Bàrìbá yìí, tápà Bọ̀gú. So ọmọ tó Onígbògi wá bí ló lead wọn lọ, ìyẹn Òfìràn. Ìdí tí ó fi jẹ́ pé láì ní Onígbògi ló wá kùn tí Aláàfin bọ́ sí lọ́wọ́ nìyẹn. Gbogbo àwọn tó kùn tó ń jẹ́ family wọn lẹ́nu bẹ̀ mọ́, èyí tó ti sá lọ gbá, tó ti sá lọ àwo. So láì ní Onígbògi, Òfìràn wá bọ́ sọ́hún, ó kó àwọn èèyàn lọ, ọ̀hún lòún kú sí. Ọ̀hún ni wọ́n ti wá ń gbé padà bọ̀ nílé, ìyẹn egungun ojú. Egungun ojú ló kó wọn dé Ìgbòho. Ìgbòho legungun ojú wá kú sí. Lẹ́yìn ẹ̀ ṣe wá ní Ajíbóyèdé jẹ. Ajíbóyèdé náà kú sí Ìgbòho. Ọ̀rọ̀ǹpọ̀tọ̀ wá jẹ tẹ̀lé, òun náà kú sí Ìgbòho. Abípa ló wá tẹ̀lé. Bẹ́ẹ̀ wọ́n gbé Òfìràn wá ló fi jẹ́ pé àwọn mẹ́rin náà sin sí Ìgbòho. Gbà tí Òfìràn kú, wọ́n gbé bọ́dì ẹ̀ wá dé Ìgbòho. So gbà tí wọ́n wá gbéra wọn tán débi tí wọ́n sin wọ́n sí, Abípa nígbà tó wá joyè, Abípa wá padà mú táìtù bàbá ẹ̀ Onígbògi, Ògbólú ló wà tún, wọ́n ṣe ń pè ní Abípa Ògbólú. Òun Ògbólú, Abípa Ògbólú, òun náà ló bí Oníṣìlé. Oníṣìlé àti fẹ́ràn tí kí la ṣe ń pè kíní, màá rántí orúkọ. Èyí tán bí tẹ̀lé Oníṣìlé ìyẹn
ló wá bí agbólu ajé, because agbólu ajé kọ́ ògbólú ajé, ògbólú ajé náà là ń pè ní agbólu ajé. So òun ló bí wọn bẹ́ẹ̀ yẹn. So láìní wọn ló wá ń jọba bọ̀ títí tó fi dé orí last one tó ń pè ní Olúkúewu lọ́yọ̀ọ́. Now my point is this, àwọn àgbààgbà wo Ọ̀yọ́ nígbà tí wọ́n bá sọ pé òrìṣà làwọn ń consult tẹ́lẹ̀ rí, that means pé they are old way tí àwọn akọ́dá aṣẹ̀dá ṣe rí wọ́n ní akọ́dá ó dá tiẹ̀ lórí ewé, àwọn aṣẹ̀dá wọ́n dá tiwọn nílẹ̀ pẹ̀pẹ̀, that means pé wọ́n ń lo ordinary thing látijọ́, wọ́n lo àwọn kinní wọ̀nyí èkùrọ́ ọ̀pẹ. So gbogbo ohun tó dẹ̀ pé wọ́n bá sọ pé ilẹ̀, ibi ilẹ̀ mo pè náà wí, ẹni tó sọ pé wọ́n dá pẹ̀lú ilẹ̀, òrìṣà ni wọ́n pè yẹn. Èyí tó dá pẹ̀lú ewé, òrìṣà ewé ló pè yẹn, bóyá tú ọ̀sán yìí, orí ọ̀sán yìí ló ní àwọn ewé kankan, bóyá ọ̀sán yìí lẹ́nìkan fi ń dá tiẹ̀, bóyá Ọbàtálá lẹ́nìkan fi ń dá tiẹ̀, bóyá Ọ̀rànfẹ̀ lẹ́nìkan fi ń dá tiẹ̀. So àwọn spirit yẹn lòun pè, bẹ́ẹ̀ yẹn wá dé àwọn tiẹ̀ rí pa ṣe bá àwọn spirit là ń pè, èyí wá ní ti èkùrọ́ ọ̀pẹ, ìdí táwọn fi bínú tí wọ́n láwọn ò fẹ́ nìyẹn. So automatically kì í ṣe pé wọ́n kì í dáfá lọ́yọ̀ọ́, kò sẹ́nìkan tó kúrò nífẹ̀ẹ́ in the first place tó lọ tẹ̀bọ̀ mí ìdá tí ò ní àwọn èèyàn wọ̀nyẹn lọ́wọ́ bó ṣe ń lọ. So wọ́n ní kì í ṣe pé wọ́n introduce Ikin way of divination náà introduce Ọ̀yọ́ lọ́yọ́ reject torí pé àwọn àgbà wo bẹ̀ wọ́n wò pé nísìn táwọn mọ̀ ń pa ẹ̀ ni. So wọ́n dẹ̀ gba sẹ́gbẹ̀ kan. So ohun tó máa túmọ̀ sí ni wípé nígbà tá à ń sọ̀rọ̀ nípa Orunmila àti Ikin, it wasn't too far látàyé Odùduwà. So within 400 years, 200 to 400 years ní gap tó wà láàrin yẹn tí dásìkò tó ń pè lásìkò onígbògi yẹn. So but my point mo bá lọ bẹ̀ nìyí, Orunmila was not the founder of Ifá. Ifá has been, that system has been a cake way of a translation àwọn èèyàn wa, the way of teaching láyé àtijọ́ nígbà tí àwọn èèyàn jẹ́ pé wọ́n wà under morbid fear of unknown. So the way you just tell them bá sọ pé kíní kan báyọ̀ kò ní ìdàlàyé ẹ má lọ bẹ̀, that is a contradiction. Ṣé Ifá ni wọ́n kó lé èèyàn lọ́wọ́ ni àbí Odùfà? Odùfà ni wọ́n kó lé Ọ̀rúnmìlà lọ́wọ́. And Odùfà tí wọ́n kó lé Ọ̀rúnmìlà lọ́wọ́, àwọn kan ni wọ́n kó lé lọ́wọ́. The fact is this, I'm not a Babalawo. I don't even know anything about Ifá. But as an historian, there are things that are not tenable. There are things that are not presentable. Even in those SFRs, you see some things written there that will refer to another group of people. Our sọ wípé there are other faction of the knowledgeable people. You will hear something like Bobby Babalawo tèmi ṣe wí ni. My own. Differentiating them from his own. Then wọ́n ní àwọn kan náà wọ́n ní it's other group of the knowledge people come. Wọ́n wá dífá fún Ọ̀rúnmìlà fúnra ẹ̀. If he is the bunch of all wisdom and knowledge, why would he need somebody to come and define for him? Sure. Thank you. But do you get the fact now? From what you said now. So if Ifá is now the epitome of wisdom, and it has been given to somebody total, so you don't need anybody to come and tell him another thing, because
he knows it all because he is him. That tells you that he is not the one that Ifa is referring to. Is that Ifa is referring to itself as the owner of knowledge and the witness of the lots. So when this man wanted to go and establish his own domain, then these odus were given to him. It simply means àwọn tó ti ń dá tẹ́lẹ̀ rí do not have that system of bóyá ẹnìkan tó ń sọ̀mù tó ń sọ̀fù quadratic equation. Tí n bá gbàgbé, there is this one they call almighty formula in mathematics. Somebody might not go through that almighty formula. And an equation lè wà tó dẹ̀ máa sọ̀fù. Tá sọ̀fù tiẹ̀ lánàá á dẹ̀ padà wá gẹ́ẹ̀tì answer kan náà. But kò mọ almighty formula dání. So there are the other one, the 16 odus are the formula brought by him. There have been other formulas people use, other patterns before. At least, ṣé gbogbo yẹn ló ń lo ìkíni? Ṣé báwọn èèyàn kan ń fọwọ́ sílẹ̀? Bẹ̀ẹ̀ tí wọ́n bá fọwọ́ sílẹ̀, ṣé bí ó ní irú àwọn máàkì tó wà lára dátìkín? So some people do not even go by that. They will use their own hand to do the mark. So ẹlòmíì dẹ̀rẹ̀ àwọn egungun ni. Ẹlòmíì small kìíní báyìí ló máa ṣe. Àwọn máàkì yẹn lè ti wà lára ẹ̀. Ẹlòmíì owó cowries. So and they were consulting. So that means they have been consulting. But that unique system of his own, it's unique. Because ó wá dàbí ìgbà tí ẹnìkan kan sọ story. Tó sọ story bíi mẹ́wàá papọ̀. Àti ẹnìkan tó dé tó wá mú pen tó wá mú story mẹ́wàá yẹn ní ìkọ̀ọ̀kan tó wá fún ní topic. Story of Ibadan, story of Abẹ́òkúta. Nígbà tó bá sọ tán ó tún fẹ́ bá sọ ti Ọ̀yọ́, story of Ọ̀yọ́. Ó wá ń fi máàkì sí, ó ń fún lórúkọ. Ó dẹ̀ sọ story 16. Ó dẹ̀ fún ní orúkọ 16. So anytime tó bá ti wá fẹ́ sọ, a kàn ní okay, this history of Ọ̀yọ́, this history of the same thing. In short, ṣebí I don't know much about it, but the people that máa ń gbọ́ tó máa ń sọ pé at a time eléyìí tí wọ́n fi ń ṣe first of the chapter nínú Ifá actually òun ni last, but something happened tó gbé láti last wá sí first. So that means pé there was a time that thing started, and at a point wọ́n ní àwọn ọmọ ló ń jẹ́ bẹ́ẹ̀. Tàbí kún láwọn ọmọ àkọ́fà rẹ̀. Ìgbà míì wọ́n ní ẹlòmíràn ní Ifá fúnra ẹ̀ gan pé ìyàwó Orunmila ló tún ń jẹ́ bẹ́ẹ̀. Ẹlòmíràn ní Ifá kọ́ ni wọ́n ń pè ìyàwó Orunmila pé Ifá náà ń pè. Those things, that was time tí mò ń béèrè lọ́wọ́ àwọn èèyàn pé kí ni ìyàtọ̀ wà láàrin Orunmila àti Àgbọnnìrègún, and the majority will say no, ẹnìkan náà ló ń jẹ́ bẹ́ẹ̀. But kò make sense. Kò make sense pé a sọ pé ẹnìkan náà ló ń jẹ́ bẹ́ẹ̀. Torí òkè tasẹ̀, Àgbọnnìrègún ti wà lókè tasẹ̀ tẹ́lẹ̀. Òkè Gẹ̀tì l'Ọ̀rúnmìlà ti wá. And whether it is, I don't know, whether it is in SFI, it's not in SFI, I don't know. Àwọn tó mọ̀ nípa ẹ̀ lè sọ. Mo ń sọ níbi tá a ti ń debate níjọ́ kan pé there was because some of the references or sources behind to support history, àwọn primary sources ara ẹ̀ ní àwọn ìtàn àtẹnudẹ́nu
ara ẹ̀ ni àwọn ìtàntẹ́nìkan kọ tó mọ̀ tó wá kọ bíi lẹ́tà tó fi ránṣẹ́ sẹ́nìkan téèyàn rí. Ara ẹ̀ làwọn journals kéékèèké. Èyí tó fọ́nì jù ni pé ara ẹ̀ ni ara ohun tí àjọ ń sọ lọ́wọ́lọ́wọ́ ẹ̀. Another one tó wà very interesting ni pé àwọn Nollywood actors àtàwọn tó ń kọrin ara àwọn náà ara ẹ̀ ni ara àwọn references ni wọ́n. Then mo rántí pé in the early 90s a máa ń wo fíìmù kan Abija ló ṣe a máa ń tọ́pìkì fíìmù yẹn mi ò lè rántí ṣùgbọ́n gbogbo ala fún ní tọ́pìkì mi because in that film Abija lo human phone à ń pè ní àjàn so gbogbo àjàn la máa ń pè fíìmù yẹn mi ò lè rántí orúkọ fíìmù yẹn. I think we watched it maybe around 1992, 91 or so. Tí n bá rántí. But níbẹ̀, there was a place tí something happened. Mi lè rántí dáadáa mọ́ nsìn. But that àjàn was calling. Ó wá ń pe Abija níbi tó wà. Wípé okay, àwọn ìyàwó ní àárín àwọn àgbàlagbà tó ń wà ìwọ̀n jẹ́ kó ń lọ. Àjàn yẹn wá ń sọ fún wípé okay, torí pé wọ́n rí lọ́mọdé ni kó wá pa ìtàn fún wọn, ìtàn ìpìlẹ̀ fún wọn. Bí ó bá pa ìtàn ìpìlẹ̀ fún wọn, wọ́n á ti mọ̀ wípé eléyìí náà ń ṣọmọdé mọ́, wọ́n á fún láyè á máa lọ. Ó ní kó máa wá sọ fún wọn wípé Awódèrè òun ló bí ilẹ̀ẹ́lẹ̀, ilẹ̀ẹ́lẹ̀ ló bí àtẹ̀pẹ́, àtẹ̀pẹ́ ló bí àgbọnnìrègún, àgbọnnìrègún ló bí ọ̀rọ̀, ọ̀rọ̀ ló bó Oòduà. That means he was quoting what? Anodu. So ìyẹn ọkọ sọ́ọ̀fù rídù gbogbo ayé Oòduà wà láti Mákà ó wà ní láti kíní. Ìyẹn narrate pé there was a person called Awódèrè. There was a person called by the name when they say ilẹ̀ẹ́lẹ̀. There was a person wọ́n pè ní àtẹ̀pẹ́ bó lè jẹ́ pé orúkọ méjèèjì yẹn wọ́n máa ń lò fún ilẹ̀. And you don't forget pàtó sọ̀rọ̀ nípa Ọ̀rànfẹ̀lẹ́ kan pé wọ́n pè òun náà mọ́ nǹkan pè nílẹ̀. That does mean pé ó ti wá di ilẹ̀ táǹtẹ̀ yìí. Wọ́n tún wá sọ wípé ẹni tó wá ń pè ní àtẹ̀pẹ́ yẹn ló wá bí àgbọnnìrègún. Àgbọnnìrègún ló wá bí ọ̀rọ̀. Ọ̀rọ̀ ló wá bí Oòduà. And when you go tí ẹ bá lọ sí palace ní Ifẹ̀ ńsìn, àwọn ẹlẹ́wọ́ tó máa ń lo agogo báyìí fún Ọọ̀ni, tó bá ti jí láàárọ̀, tó bá ti ń lù, ohun tó ń lù náà ọwọ́ ẹ̀ tó máa ń kọ lórí ni ọ̀rọ̀ ló bọ̀ Ọọ̀ni o, ọ̀rọ̀ ló máa bọ̀ Ọọ̀ni o. And àwọn ó wà ní ohun tó fi ń kọrin dọ̀la pé ọ̀rọ̀ ló bọ̀ Ọọ̀ni. And it was said there wípé àgbọnnìrègún ló bí ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ ló wá bí Oòduà. So that means they are corroborating it every day, even in the palace. That was the fact. So it is right time láti máa mú what they call new system. Ká máa wá fi normal meaning sí nǹkan. The same thing that happened to other religious settings náà ló ń ṣẹlẹ̀ sí traditional setting in this angle. People will be interpreting their holy books as if to say pé it is not a book written in a language tí àwọn èèyàn lè kà. Àwọn Yorùbá dẹ̀ máa ń sọ wípé àìgbọ́fá làwùkè. Ifá kan ò sí ń para náà. Tí wọ́n bá sọ wípé ẹnìkan ń ké Ifá tó wá sọ pé wọ́n dífá fún kinní kan nígbà tí Ifá tó ń wò yìí wà ní para. Tẹ́ni ìwà gbósókè tó ń wá lọ́kìn. Is that what they are saying? Bẹ́ẹ̀ ó yẹ kó rántí pé wọ́n sọ pé nígbà tí àwọn òkè yẹn ti ṣẹlẹ̀ sẹ́yìn kó wá listen dáadáa èdè Yorùbá náà ń sọ. Agbọ́n kí wọ́n tó máa tufu agbọ́n nǹkan tí kinní yẹn ibi tó máa parí sí. Ṣùgbọ́n gbà tí àwọn èèyàn gbọ́ èdè mọ́ tí wọ́n gbọ́ èdè kí Yorùbá mọ́ kò jẹ́ kí wọ́n gbọ́ ohun tí nǹkan sọ. The same problem tá a ní nìyẹn. And these are the work of the wise people in the past. Tí wọ́n conjure tó kó papọ̀ through their experiences and how they solve many of those problems. So it's like bí ẹni tó lọ sí kóòtù ni
tí lọ́ọ̀yà wá déwájú adájọ́ tí wọ́n ní okay kéèsì yìí láàrin lágbájá àti lágbájá tó náà ní okay irú kéèsì yìí olúwa mi ó ṣẹlẹ̀ nígbà báyìí nígbà tí irú kéèsì yìí ṣẹlẹ̀ sí lágbájá àti lágbájá nígbà báyìí nǹkan tó ń ṣe rẹ̀ the same thing náà ni àbí nígbà tí wọ́n sọ pé wọ́n dífá fún that means it happens to nǹkan báyìí ni wọ́n ní kó ṣe nǹkan báyìí ni wọ́n ní kó ṣe then in that case too my lord he did this and it was settled. The same thing náà lẹ́sẹ̀ fásọ òun náà kóòtù ó kàn jẹ́ pé déètì ní òfíìsì mọ̀ á dárúkọ ẹni tó ṣẹlẹ̀ sí ìgbà tó ṣẹlẹ̀ sí láàrin òun àti tani nǹkan ní kó ṣe tó ṣe tó fi gẹ̀ẹ́tì that's it. So meaning àwọn náà ìwé náà ń kọ́ ń gbà yẹn but kì í ó kàn jẹ́ ọ̀rà ni ká ní ṣe náà ń kọ́ kalẹ̀ bí àwọn òyìnbó náà ṣe kọ́ tí àwọn padà ń refer sí àwọn ogun tó ṣẹlẹ̀ yẹn báwa náà ṣe máa sọ pé ó ṣẹlẹ̀ láàrin Mr. John and Mr. Peter ni and it will go. So ohun tá a need is simplicity. When we simplify everything ẹ lè rí wípé kò sí ìtàn kankan tó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá tí ò jẹ́ wípé normal thing tó ṣẹlẹ̀ káàkiri gbogbo àgbáyé ni. Then aside from that ó nígbà tí àwọn nǹkan ọ̀dọ́ wa yìí bẹ̀rẹ̀ it might not be as far as we thought ó sì lè má tún súnmọ́ ju bá a ṣe rò pé ó súnmọ́ yẹn lọ. Àti àwọn archaeologists ti ń ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ tí wọ́n ń ṣèwádìí ń bí ṣèwádìí lọ́hùn. But now even though àwọn òwe wà tó sọ wípé àwọn evidences show pé àwọn èèyàn ti ń gbé láyè gbé Ifẹ̀ bíi 335 BC sẹ́yìn láti bíi 35 BC ìyẹn kan tó bí Jésù rárá. Ìmọ̀ nínú àwọn èyí tí wọ́n show tán àwọn archaeologists gbé yẹ̀wò àwọn carbon dating ni o potassium dating ni o tí wọ́n ṣe lọ́tún àti lósì ó fi hàn clearly wípé àwọn kankan wà tí wọ́n bẹ̀rẹ̀ sí ṣe nígbà tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní gbé nǹkan ṣe ṣẹ́yìn pé ìgbà téèyàn débẹ̀ kọ́ ló máa bẹ̀rẹ̀ sí gbé nǹkan ṣe bóyá bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn nǹkan àwọn irú nǹkan tó ń rí yẹn tí wọ́n déètì ń gbà yẹn wọ́n ti déètì ẹ̀ padà sí bíi 1000 AD 11 AD 12 AD. So kí wọ́n tó dẹ̀ tó lè ṣe àwọn landmark things bẹ́ẹ̀ yẹn a jẹ́ pé they were in the time of peace. Wọ́n ti láǹfààní àti gbé sí níbẹ̀ yẹn torí ayé ò sáré bí ìsìn yìí wọ́n ti tẹ̀lú wọn dó ti pẹ́ àwọn èèyàn kan dẹ̀ ti ń tráyé kíní ẹ̀ tráyé tán rí ṣe until ìgbà tí àwọn kan wá rí ṣe ṣùgbọ́n tán rí ṣe tó ṣe present yẹn la sọ pé láti bí 1000 AD. So meaning pé àwọn tán ṣe kíní has been there. It could be another 1000 years before. So all those things are facts so you can put into consideration.